òrò àgọ́ níwèé dàrú gbogbo òrò lápapọ̀ ẹ̀mí ènìkùn gbogbo wọn ní àní lẹ́ni kọ́rọ́kọ́rọ́ gbogbo bá ti máa jẹ́ tọ́lọ́run nígbàbọ̀dè pé ká má dààmú. ALF Yorùbá TV. Àwọn orí adé àtọrùn lẹ̀kẹ̀ náà ti bí àwọn alálẹ̀ sáwọn oníṣẹ́lẹ̀ abẹ́ agbésùmọ̀mí tó fi máma gbóde gbà wọ́n ibo ló ti ń ṣẹlẹ̀ ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé rẹ̀ kó tó di àsìkò náà ẹ tún wo kókó tí ń bẹ lórí yìí ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ọwọ́ ikọ̀ ológun ilẹ̀ yìí ti tẹ àwọn agbébọn 9 tí wọ́n jẹ́ ìran Bẹ́rọ̀m ní ìpínlẹ̀ Plateau èyí tó ń ṣekú pa àwọn Fúlàní darandaran ní ìjọba ìbílẹ̀ Ríyọ̀mù àti agbègbè rẹ̀. Ẹ tún wá wo alábọ̀dé mìíràn tó ń kọ́ ọta ìbọn fáwọn agbésùnmọ̀mí ní ìpínlẹ̀ Katsina ọwọ́ ti tẹ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ tààbọn ètò ẹ̀ṣẹ̀ fẹ́ lọ kó fáwọn oníṣẹ́ láabi ọ̀hún. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àwọn agbébọn tí ọlọ́dẹ ìbílẹ̀ yìí ti ṣekú pa ní ìpínlẹ̀ Katsina àwọn báńdíìtì burúkú yìí ti ṣekú pa ọlọ́dẹ ìbílẹ̀ ọ̀hún. Ààrẹ onísáà kan ṣoṣo ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu jẹ́ kò lè jáwé olúborí nínú ètò ìdìbò ọdún 2027 torí pé sáà kan ṣoṣo olóní kò lè ṣe sáà kejì èmi kọ́ mo sọ ò Ọmọyẹlé Sowore ló ṣe àlàyé ọ̀rọ̀ ọ̀hún. Ó ti di woro sí woro báyìí nílùú Òrò Àgọ́ tí ṣe ìpínlẹ̀ Kwara pẹ̀lú bí orí adé àti àwọn ọdẹ ìlú pẹ̀lú ọrùn ìlẹ̀kẹ̀ wọ́n sì lọ sáàrin gbùngbùn náà lù láti bí àwọn alálẹ̀ lọ́wẹ̀ sáwọn agbébọn tán domi àláfíà ìlú náà láàmú. Tá ò báyìí tí ìkú ojoojúmọ́ la yóò máa kọ́gbọ́n mọ́gbọ́n ní orílẹ̀ alàyè o a máa ṣe àfihàn fọ́nrán kan tó ń ṣe àlàyé báwọn oníjìbìtì bá ṣe ń ta funfun fáwọn ènìyàn gẹ́gẹ́ bí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àti power bank nípínlẹ̀ Delta. Àtúnkù bójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ́ tún ti láǹfààní àtúntì máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV níbi tá a ti yà láàárọ̀ ọ̀tọ̀ tá a sì tún dáńtọ́ fún ròyìn lájẹ́ òbalẹ̀ bó ṣe ń lọ náà là ń bá a dọ́gba ìròyìn tí ò lẹ́jà bákan nínú kínníkínní kan kò sí nínú ìròyìn tiwa torí bó bá ṣe rí bẹ́ẹ̀ gan láti sojú abẹ́ǹkó kókó oníròyìn náà lẹ́tí wá gbẹ̀ látẹnu àyànfẹ́ Elédùmarè ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ lókù táwọn sísọ lójú egun rẹ̀. Àlọ́wọ́ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tún ti tẹ àwọn agbébọn 9 tí wọ́n jẹ́ ìran Bẹ́rọ̀m ní ìpínlẹ̀ Plateau èyí tán ni wọ́n ṣekú pa àwọn Fúlàní darandaran ní agbègbè Ríyọ̀mù àti àwọn agbègbè tó súnmọ́. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí Operation Enduring Peace ni wọ́n ti fi páńpẹ́ òfin mọ́ àwọn afurasí tán jẹ́ ẹ̀yà agbébọn 9 ẹ̀yà Bẹ́rọ̀m ní ìjọba ìbílẹ̀ Ríyọ̀mù tí ń ṣe ìpínlẹ̀ Plateau mọ́júmọ́ èní ọjọ́ 18 oṣù kẹrin ọdún tá a wọ̀ yìí lágbègbè tó pè ní Danwal ó ní ọwọ́ ti tẹ àwọn ènìyàn ọ̀hún nínú àlàyé tí ikọ̀ ọmọ ogun lè ṣe wọ́n ní níṣe ni wọ́n ṣe pàtírò káàkiri agbègbè náà níbi tó sì kẹfìn àwọn mẹ́sẹ̀sán níbi tí wọ́n ti dá wọn dúró náà ti rí orí pa ẹ̀jẹ̀ lára aṣọ àwọn ènìyàn ọ̀hún nínú ẹ̀ tí wọ́n sì fi páńpẹ́ òfin mú wọn wọ́n sì fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò nígbà tí wọ́n tú ẹrù wọn wò dáadáa wọ́n bo oríṣiríṣi ohun ìjólóró èyí tó ń ṣe àfihàn wípé agbébọn làwọn ènìyàn ọ̀hún ó sì ṣeé ṣe kó jẹ́ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ tún lọ ṣe ìkọlù míì sáwọn ènìyàn ní ìjọba ìbílẹ̀ Ríyọ̀mù yìí ni wọ́n fi orúkọ àwọn mẹ́sẹ̀sán wọ́n fi léde o gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n lójúmọ́ máwòrán yìí níbi tá ti dárúkọ Jiang Dantoro Samson Davu Joji Yakubu Vincent Adamu Pam Deyod Fẹ́mi Badung Jacob Musa àti Joji Chaga gẹ́gẹ́ bá ṣe ṣe náà rẹ̀ pé ìbọn oríṣiríṣi àtọ́ta àbọn tó fi mọ́ògùn abẹnugọ̀ngọ̀ pẹ̀lú ọ̀kadà 7 náà lọ́wọ́ àwọn ènìyàn ọ̀hún nílẹ̀ tán sì ni wọ́n ti ń jẹ́wọ́ wípé àwọn lọ́wọ́ nínú àwọn ìkọlù tó ti ń ṣẹlẹ̀ ní ìjọba ìbílẹ̀ Ríyọ̀mù Barikinladi Bọ́kọ̀sì Mangu àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ wọ́n náà fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò tí wọ́n sì fojú wọn wí lófin nígbà tí ìwádìí tó bá fojú wọn tán. Ẹ tún wá wo alábọ̀dé mìíràn tó ń kó ìbọn àti ọta rẹ̀ fáwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Katsina ọwọ́ ti tẹ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ tààbọn ìtàbá lọ́wọ́ rẹ̀. Ní checkpoint tí àwọn ọmọ ogun ilẹ̀ tó ń bẹ ní Yankara ìjọba ìbílẹ̀ Faskari ti ń ṣe ìpínlẹ̀ Katsina èyún ààlà láàrin ìpínlẹ̀ Zamfara àti ìpínlẹ̀ Katsina
ń lọ́wọ́ títí arákùnrin tó pè ní Umaru Sani ní ọjọ́ 17 oṣù kẹrin ọdún tá a wọ̀ yìí ẹni tó jẹ́ ẹni 30 ọdún ní nǹkan déédéé aago 7 òwúrọ̀ ó kọjá 20 ìṣẹ́jú èyí tí wọ́n ṣe ní àlẹ́ wípé ó jẹ́ ọmọ bíbí inú abúlé tó pè ní Magami ní ìjọba ìbílẹ̀ Gúsàwù tí ń ṣe ìpínlẹ̀ Zamfara gẹ́gẹ́ bá ìsọdúnmọ̀ wípé ó ń gun ọ̀kadà bọ̀ láti olú ilẹ̀ tí ń ṣe Àbújá lọ sí ìpínlẹ̀ Katsina láti lọ rè kó ọta àbọn ètò nǹkan rẹ̀ jẹ́ 100 rounds of 7.62 mm fáwọn oníṣẹ́ láabi agbébọn tí wọ́n domi àlàáfíà agbègbè náà tán dà láàmú kó tó bọ́ sọ́wọ́ ikọ̀ ọmọ ogun lè yìí nínú tí wọ́n sì ti dè mọ́lẹ̀ pẹ̀lú ohun ìjọ olóró tán bá lọ́wọ́ rẹ̀ nínú ìtàn ní ìwádìí ó ń lọ lọ́wọ́ lórí ọ̀rọ̀ rẹ̀. lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àwọn agbébọn tí ọlọ́dẹ ìbílẹ̀ yìí ti rán lọ sí àjò àrèmábọ̀ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ akọni ní ìpínlẹ̀ Katsina àwọn báńdíìtì burúkú yìí ti padà ṣekú pa ọlọ́dẹ ìbílẹ̀ yìí o ọlọ́dẹ ìbílẹ̀ kan tó pe orúkọ rẹ̀ ní Labiru Namada ní agbègbè Yankara ti ṣèjọba ìbílẹ̀ Faskari ní ìpínlẹ̀ Katsina ó náà ṣe ikú pa tọ́dẹ̀mí rẹ̀ légbodò lánàá mọ́júmọ́ èní ní nǹkan déédéé aago 3 ọ̀sán ọjọ́ 18 aago 3 òru ẹnu ní aago ọjọ́ 18 oṣù kẹrin ọdún tá a wọ̀ yìí gẹ́gẹ́ bá iṣẹ́ ní àlẹ́ wípé ọlọ́dẹ ọ̀hún ó jẹ́ akíkanjú ọlọ́dẹ tó ti ṣekú pa ọ̀gọ̀rọ̀ àwọn oníṣẹ́ láabi agbébọn àti agbésùmọ̀mí tán domi àlàáfíà agbègbè náà láàmú ètò sì láwọn agbébọn ọ̀hún wọ́n ti gbìyànjú àti dẹ́mi rẹ̀ légbodò láti ọjọ́ tó ti pẹ́ ṣùgbọ́n tí orí ń kó arákùnrin ọlọ́dẹ ìbílẹ̀ yìí tí orí ń kó yọ nígbẹ̀yìn wọn ló ń ti pàtìrọ́bọ̀ lálẹ́ àná lóru àná mọ́júmọ́ èní níbi táwọn agbébọn ọ̀hún tán ti dúró dé níwájú ilé rẹ̀ tó sì ṣínà ìbọn bolẹ̀ nílé tí wọ́n padà ṣekú pa ẹni tó jẹ́ ọlọ́dẹ ìbílẹ̀ ọ̀hún ikú rẹ̀ ló ti mú ìbànújẹ́ ńlá báwọn olùgbé agbègbè náà ìyún Yankara nílé tí wọ́n sì júwe rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó ń dáàbò bo àwọn lọ́wọ́ àwọn oníṣẹ́ láabi yìí. ààrẹ onísáà kan ṣoṣo ní Tinubu jẹ́ kó lè jáwé olúborí nínú ètò ìdìbò sáà kejì èmi kọ́ mọ́ sọ́wọ́ Àyìnfẹ́ Ọmọyẹlé Sowore ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí ẹni tó jẹ́ ajìjàǹgbara tó sì tún jẹ́ olùdíje sí ipò ààrẹ láti ẹgbẹ́ òṣèlú AAC lọ́dún 2023 Ọmọyẹlé Sowore ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí lásìkò tán ní ìtàkùrọ̀sọ pẹ̀lú àwọn oníròyìn níbi tó ti sọ dímọ̀ wípé ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó burúkú jáyé o ó sì ti ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lára nínú tí wọn sì ní oore ọ̀fẹ́ láti dìbò fún kó lè jáwé olúborí gẹ́gẹ́ bí ààrẹ fún sáà kejì ó júwe ẹni tó jẹ́ ààrẹ wa Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí ààrẹ onísáà kan ètò sì ló dùn lójú gbangba tí kì í ṣe ọ̀rọ̀ ẹnu ọlọ́wọ́ dán wa ẹ̀fún wa ní fọ́nà rẹ̀. I am assuring you Nigerians that he will not come back. He's a one-term president. That's the truth. And Nigerians can do it. Because this guy came to suck life out of you. We don't stand in front of people and just say we're abusing anybody. We are telling you the truth that is about your existence. This guy is sucking the existence out of people. And you must fight back. And we must fight him. Whatever means necessary to make sure that we exist after his disastrous tenure is over. Yes, thank you so much. Now. Ẹ káàbọ̀ padà tẹ́ bá wá ń gbọ́ pé ó ti di woro sí woro báyìí nílùú Òòrò Àgọ́ tí ń ṣe ìpínlẹ̀ Kwara pẹ̀lú bí orí adé ọ̀ràn lẹ̀kẹ̀ àtàwọn ọlọ́dẹ ìbílẹ̀ wọ́n ṣe lọ sáàrin gbùngbùn inú ìlú tó sì ń bẹ àwọn alálẹ̀ lọ́wọ́ ẹ̀ sáwọn agbébọn tó ń domi àlàáfíà ìlú náà láàmú. Yóò máa yà yín lẹ́nu yóò sì máa jẹ́ nǹkan kàyéfì wípé bó ni orí adé ṣe gbéra kúrò láàfin àti àwọn olóyè tó fi máwọn ọlọ́dẹ ìbílẹ̀ tí gbogbo wọn sì ṣe bẹ́ẹ̀ kóra wọn jọ sí àárín gbùngbùn inú ìlú. Yorùbá ní bá ò níbọn alóògùn a sì tún ní kíní bàbá wa tí ń dún worowóró òun náà fi ọ̀rọ̀ náà ni wọ́n fi ṣe o pẹ̀lú wọn ṣe jáde lénìí ọjọ́ 18 oṣù kẹrin ọdún tá a wà yìí látàrí ìkọlùkọgbà àwọn agbébọn báńdíìtì tó ti ń domi àlàáfíà bẹ́ẹ̀ náà láàmú wọn wá lọ sí àárín gbùngbùn inú ìlú tó pè ní Òòrò Àgọ́ yìí níjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn níbi tó ti lọ bẹ àwọn alálẹ̀ lọ́wọ́ ẹ̀ tó sì bẹ̀rẹ̀ sí ní sẹ́ èpè ní kíkankíkan lórí àwọn agbébọn tó ń domi àlàáfíà inú ìlú náà láàmú kò wá túmọ̀ lórí àwọn agbébọn nìkan o kódà wọ́n sọ débi ọmọ ìlú tó ń gbàbọ̀dè àbẹ́ tó ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn oníṣẹ́ láabi ọ̀hún wọ́n bẹ Ògún lọ́wọ́ ẹ̀ àtàwọn alálẹ̀ tó kù láti dá sẹ̀ríà fáwọn ènìyàn burúkú ọ̀hún ọlọ́wọ́ dán wa ẹ fọn fọ́nrán rẹ̀. kábíyèsí gbogbo ọ̀n bá wòye dàbí wòye dà gbogbo Òòrò Àgọ́ ní wòye dàrú gbogbo Òòrò lápapọ̀
ẹ̀mí ẹ̀ní gùn. Gbogbo wọn náà ní lẹ́ni kọ́rọ́kọ́rọ́ gbogbo bá ti máa jẹ́ tọ́lọ́run nígbàbọ̀dé pé ká má dààmú ẹ wo ọdún wò ẹ wò tí lẹ́gbẹ̀ẹ́ kábíyèsí gbogbo oníwì àsìkò ti yìn níwèé níyìn lára lágbára Ọlọ́run ìpọ́njú èmi ló lé ayé ìpọ́njú ilé ayé ẹ má bá a lóko bá dé lágbára àwọn ọba àsìní ti jẹ lórúkọ àṣepẹ̀rí gbogbo wọn ní ìgbàbọ̀dé tíá lẹ́yìn má jẹun lẹ́yìn ọmọ jẹun ayọ̀ ń yẹ ń jẹ́ ayọ̀ kẹ́ mọ́ jẹ ọlọ́yẹ dójú tì yàn. ok fún ọlọ́dẹ ní ìsinmi kẹsàn-án èso oorun lóru lọ́sàn-án òrè dídẹ tẹ́lẹ̀ ìyìn jẹ́ sókè ẹ ṣọ́ra ìyọlẹ́yìn náà wà lára ìyọlẹ́yìn wà lára wọn lágbára Ọlọ́run gbogbo olóyè ní bá wà níbẹ̀. ẹ káàbọ̀ padà yóò bá ní tá ò bá ìtì kú ojoojúmọ́ ńlá yóò máa kọ́gbọ́n mọ́gbọ́n o nínú ayé tá a wọ̀ yìí a máa ṣe àfihàn fọ́nrán kan tó ń ṣe àlàyé báwọn oníjìbìtì bó ṣe ń ta fáwọn ènìyàn gẹ́gẹ́ bí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àti power bank ní ìpínlẹ̀ Delta nínú fọ́nrán tó jáde láti ọ̀dọ̀ tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta Bright Edafe ta tó ní ká mú wa ká fi ṣe àǹfààní fúnra wa kó lè jẹ́ ẹ̀kọ́ kan àbí ìkejì fún gbogbo àwa tá a máa ń ṣe bẹ́ẹ̀ rajà lẹ́bàá ọ̀nà àbí níbi tí a ti ní ìfọkàntán pẹ̀lú àwọn ènìyàn fún pẹ̀lú bó ṣe ń ṣe bẹ́ẹ̀ dá ọgbọ́n ẹ̀wẹ́ kan láti fi lu àwọn ènìyàn ní jìbìtì nípa títa ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àbí ẹ̀rọ amúnáwá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ẹni tó ń pè ní power bank ọlọ́ọ̀dán wa yóò fún wa ní fọ́nrán rẹ̀ nílẹ̀ tí àwọn òfìṣẹ́ wa ní dédé síbí fún ti àsìkò yìí ó yẹn ẹṣẹ́ ọlọ́bẹ̀ ṣe ẹ̀yìn tẹ́ bá wà jẹ́ ẹ̀kọ́ ìbínú àtúmọ̀ fèrè fàyọ̀ pàdé láìpẹ́ ó dàbọ̀. Now, how do they do it? The suspect will buy a brand new phone. When he gets home, he will remove the phone, put the fufu in the carton, goes to a shop and says, I want to buy phone, and request for the exact phone that is holding the carton. For instance, this is Hot 60i. He will now request for Hot 60i. They will bring the Hot 60i. He will now look for a way to distract the vendor. Once the vendor is distracted, they swap the carton, the original Hot 60i, they will put it away, hide it, and drop this one there, and eventually say they are not buying again. The innocent vendor will now carry fufu and keep in his phone stand, thinking that this is his phone. But when you open it, what is there? Fufu. Fufu. That is one of their modus operandi. Another of their modus operandi is to go with a fake phone. This is a fake. This fake iPhone what? 15. Huh? 15. Okay, you go open your mouth, eh? 15. This is a fake iPhone 15. They will go with a clean carton to a vendor selling iPhone and say, I want to buy iPhone 15. Once the person brings out the original iPhone 15, any moment of distraction, they will seize that opportunity and swap it. And these innocent vendors will now go and store fake iPhone 15. This guy will steal their original iPhone 15. It is sad that people who are supposed to be doing something meaningful with their life, this is what they are into. When his house was searched, he has a lot of patch. These are patches we suspect to be those of phones that they must have stolen in the past. He will use his mouth to tell us what they are doing with this patch. And when they steal, they will go back to that same Ogbogonogo at sometimes Onisha market to sell these phones. My brother, what's your name? Adikachi. You don't need to look at me. Okay. Adikachi tell you. Alright, this fufu, what did they use and do? And they put am inside phone. Inside phone? Yeah. So what they use and do now? How you take the swap am? Talk, make we hear you. And if I want to shop, I swap it. If I'm pricing, if you bring exactly the cartons back 40, if you bring the fast 40, and now come back and go and bring another, I will change that one. Okay, so the carton when you dey put the fufu now go be same spark 40. Yeah. So when you change am, they no go know. Yeah. How do you usually get this carton? I buy the China phone from the carton, so I remove the China and put. Okay, so that's what you do. Okay, what about the fake phone? How you take do that one? The fake phone, I bought it in the market. So Which market you buy the fake one? they bought it in Onitsha. Onitsha. But you know it's fake. Yeah.
So you now go to market and do what with it? Yeah. What did they do with the fake phone? If I buy the first phone, I went to the market, so I changed the phone to original one to China. How you do the change now? Tell us. If I maybe want to shop and I say I need iPhone, they bring it. So I will still request another one. Okay. Maybe 13 if it's mine go, and I change it. So as he's trying to bring the 13, you don't swap am. Yeah. All right. So who be this guy wey stand near you? It's my friend. Wetin be role I inside? dey sell the phone to am. Okay, na him you dey sell the phone give. Okay, when you sell the ALF Yoruba TV.